Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà lórúkọ tèmi. Adájọ́ mọ́tàsí asọ̀rọ̀máyẹ̀ bó bá sọnù ẹ̀jẹ̀ awárù wọn. Mo ṣèlérí pé pẹ̀lú oore ọ̀fẹ́ àti ògo Ọlọ́run á tẹ̀síwájú nínú àparí inú. Orí karùn-ún náà ni mo láti bẹ̀rẹ̀ padà. Àkọlé tí mbẹ́mbẹ́ abiyamọ mojú kò gbọ́dọ̀ lọ. Ẹjẹ́ á tún wá nǹkan fìdílé ká tún jọ gbádùn rẹ̀ dáadáa, pàápàá jùlọ àwa tá a bá wa kà á nígbà tá a kọ́kọ́ kà ń gbà náà. Abiyamọ mojú kò gbọ́dọ̀ lọ. Ajá kì í roko kí kolokolo ẹ̀ ọ́ gbẹ̀yìn. Bí ìgbín bá fà ìkarahun àtẹ̀lé. Ibi abátapo sílẹ̀ ràtọ̀. Ibi kébi tí wọ́n bá ti rí láìsí fèyí ò jìnnà síbẹ̀. Bí láìsí bá wà ní ibì kan láàrin ìṣẹ́jú 5 sí 10 fèyí ó kan ibẹ̀ lára. Nínú kọ́ mọ wá tí ò sọnù kiri tàbí kọ́ mọ tọrọ nǹkan tí ò nílò. Láìsí náà kàn ń fi tiẹ̀ pamọ́ díẹ̀díẹ̀ ni. Ó ń ṣe tọkàn ọkùnrin. Ìfẹ́ ti rúbò ó lójú. Aronú lọ gbárí. Nígbà mìíràn tí ó bá gbóhùn fèyí awo bẹ̀ hàn. Èyí tó wá jẹ́ ìyàlẹ́nu níbẹ̀ ni pé wọn kì í sábà rí àwọn méjèèjì kí wọ́n máa sọ̀rọ̀ pọ̀ yàtọ̀ sí bí wọ́n ṣe máa ń sùn rẹ́rẹ́n lẹ́gbẹ̀ẹ́ ara wọn yìí. Ọgbọ́n náà ni wọ́n ń dá sí i. Ọgbọ́n ẹ̀rọ̀ sùúrù àyínìke àyínìpadà ẹ̀bẹ̀ bá làáhọ̀dí bá a bá họ láàrin ajìnnú. Ohun afẹlẹ̀mú kì í bàjẹ́. Ohun afagbára mú ní ilé koko bí ojú ẹja. Bí agogo òjẹ́ ń bá ti lù báyìí ní fèyí á ti yí kọ́í sí ẹ̀yìn kíláàsì wọn tí yóò kọrí sí ọ̀nà òkè bí ẹni tó ń lọ sí ọ̀nà iléèwé kan tí ò jìnnà sí ibẹ̀. Inú igbó kan báyìí ni yóò là kọjá. Kò ní rìn tó ìṣẹ́jú 3 tí yóò fi rí ìyànà ńlá pòsì. Yíyà tó bá yà síbẹ̀ báyìí bá okòkó kan ni yóò kàn. Bí ò bá balẹ̀ sí kó ti máa dúró dé á jẹ́ pé kò lè tó ìṣẹ́jú 2 tí yóò fi kàn án lára. Késekése ni ibẹ̀ máa ń dà. Mìnìmìnì ló sì máa ń tutù. Gbogbo àyíká bá wa sì máa dán kórókó. Àwọn igi pókítípókítí bíi 3 kan máa wà níbẹ̀. Dájúdájú àwọn tí wọ kòkó níbàwò ló fi wọ́n jókòó. Ṣùgbọ́n dídé tí Láìsí àti Fèyí bá ti dé ni wọ́n wọ́ méjì ti ara wọn. Wọ́n á sì jókòó ní dojúkojú. Láìsí dé ibẹ̀ lọ́jọ́ kan ló bá Fèyí tó rojú koko. Kírìn wa àti Tóyìn rí sọ tó bẹ́ẹ̀ yẹn látàárọ̀. Mo ń la ọ̀rọ̀ atọ́kùn nínú gbólóhùn Yorùbá yé ni. Ó ti ẹ̀rí wa ta ni ò ní rí yín ní gbogbo iléèwé. Ní nǹkan tẹ fẹ́rẹ̀ lè gbé ẹni kẹsùn síbẹ̀. Fèyí òde alásọdùn kò mọ̀ gbà mí tó ìṣẹ́jú jọ́jọ́jọ́jọ́. Má kọ́ ní nǹkan kan mọ́. Jẹ́ kó lọ bá tìsà rẹ̀ tó kọ ní kíláàsì tí kinní kan bá tún rú lójú. Bí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o. Díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Díẹ̀díẹ̀ lèkú ń jáwọ́. Díẹ̀díẹ̀ níjọ́ ẹ̀bì tí ń wọra. Ẹ má kọ́ wọn níwèé mọ́ o kò fẹ́ sọ. Mi ò lè wá lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó sí. Igi gangan má gún mi lójú. Òkèrè la ti ń lọ. Kójú má ríbi ẹnu mi mú. Ohun àtẹnumọ́ lóògùn rẹ̀. Láìsí rẹ́rìn ó ní. Ṣé gbọ́ Yorùbá tó báyìí? Fèyí fa ojú ro síbẹ̀. Ọ̀rọ̀ Yorùbá gbígbọ́ kọ́ o. Bó ṣe ká mi lára tó mú láyà mi tó ni mo ṣe ń da ọ̀rọ̀ sílẹ̀. Mi ò lè bá ẹnikẹ́ni pín ọkọ fẹ́. Mo sì ti sọ fún ẹ tẹ́lẹ̀. Ó wá gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kó mú láyà rẹ. Ojúṣe tèmi nìyẹn. Èmi ni mo gbọ́dọ̀ máa ṣe yẹn òṣì. Ìyẹn là ń bá ẹ sọ àbí kó bẹ̀ mí. Ó dáa má bínú. Ṣé bó lólùfẹ́ ti máa ń bẹ ara wọn nìyẹn? Láìsí dèdè fùú. Ntí ń wá tán. Ó dì mọ́ Fèyí gbàgì. Ó sì pọn létè látókí. Àwọn Láìsí àti Fèyí kì í jẹ́ kó kọjá bẹ́ẹ̀ o. Wọn kì í gbé sàrá kọjá mọ́ṣáláṣí. Wọn kì í gbẹ́bọ kọjá oríta. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà èso àmọ́ fẹ́ gbèrè rù wọ́n. Ó lè jẹ́ Fèyí lára rẹ̀ fẹ́ rí láre jù. Ó sì lè jẹ́ Láìsí. Fèyí wá jókòó sórí ẹsẹ̀ mi. Oníbàárà ń bọ̀ lè bọ̀. A fún un lówó tán ó tún ń bojú wo párá. Ibi tí mo wà yóò súnmọ́ ẹ tó. Kò súnmọ́ mi tó o. Ojú là mọbẹ̀ tó lépo. Ṣùgbọ́n ẹnu là mọbẹ̀ tó níyọ̀. Ó lè. Ǹjọ́ má jẹ́ ká sọ tèmi rún sá o. Ní ìsinlẹ̀ tí ò sí ń bẹ̀ yóò mú tó lu ààrẹ ṣètìlẹ́ fi jó. Fèyí dìde jókòó sórí ẹsẹ̀ Láìsí. Ó sì káwọ́ wé lọ́rùn. Ṣùgbọ́n bí èsókè ti fẹ́ mọ wo rárá ní Fèyí ti dìde gáú. Tọ́gbọ́n ara nù gbòò. Wọ́n ní kó jẹ́ kí àwọn padà sílé ìwé.
bí iye Fèyí bá ti sọ báyìí kò sí ọgbọ́n tí Láìsí rí dá sí i mọ́. Bí wọ́n ṣe padà wọ iléèwé ní ọjọ́ yìí ni Alábẹ́tútù ti sáré wá bá Láìsí. Báwo ni ṣé ó sì ti hápùn àbí ó tún hápùn lónìí náà? Láìsí mèrè bèbí yẹn ti tọ́ọ̀fù gan nǹkan kan ò hápùn o. wò ó gbọ́dọ̀ jẹ́ kí bèbí yẹn ó escape o. sọ̀rọ̀ pé torí ẹ̀ lọ̀gá iléèwé Ifẹ̀ rẹ̀ lu apá lọ́jọ́ sí. tí ò bá gbà bí a kò fẹ́ràn rú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú gbóni sọ pé kó wá kí ẹ nílé náà ó. Láìsí mẹ́kànlẹ̀ jẹ́ kí n jẹ́wọ́ kinní kan fún ẹ. mi ò fẹ́ rọ̀ sí ẹ mo fẹ́ fẹ́ ẹ sílé ni. Alábẹ́tútù rẹ́rìn kàákàákàá kó tó dáhùn Fẹlá Aníkúlápó Kútì Fẹ́sítọ́ọ̀sì ọmọ Fẹ́mi tó fẹ́ràn fẹ̀sẹ́lù ó sì tún gbé fẹ́lẹ̀lẹ̀ nìbàdàn ọjọ́ ló tiẹ̀ sí wèrè lára ọmọ Èkó mà ní àbó ti gbàgbé sí ọ fífẹ́ kọ́ ìfẹ́ ní bó tiẹ̀ fẹ́ gan-an yẹn ló wá ní kọ́ mọ́tò wò kó tó kówó lé tó nǹkan bá rí i pé ọ̀já fáfá ó lè pa ètì kọ́ bẹ́ẹ̀ lòmíì tó ní action lọ. Láìsí rò pé òótọ́ lọ̀rọ̀ Alábẹ́tútù ṣùgbọ́n ilé wo lòún rí gbé e lọ? ṣé ilé tí wọ́n òun sìn bí ewúrẹ́? lóòótọ́ yàrá Ṣẹ́gun ń bẹ níbẹ̀ fóun ṣùgbọ́n ó wá yẹ kóun ó bẹ̀rẹ̀ pálapàla níbi tóun ti jẹ́ ìlọ́ láì kìí sí ọ̀gbìn. àgbọ̀ pé ewé ti pẹ́ lára ọsẹ ó ti dọ́sẹ́ òkú ti pẹ́ ní sàréè ó ti di yẹ̀pẹ̀ torí bọ́ bá pẹ́ tọmọlúàbí ti ń bá jàǹdùkú rìn a sì dára wọn ṣùgbọ́n oko kì í jẹ́ ti bàbá tọmọ kọ́ mọ̀ ní ààlà kànáńjágbọ́n lè fojú jọ agba ní kì í sókun àgbà fọ́sẹ̀wẹ́ lè fojú jọ kọ̀ǹkọ̀ ní kì í ṣe kọ̀ǹkọ̀ bó ṣe wù kájá òyìnbó ọjọ́ rírò tó bóyá ló fi lè sọdẹ ẹranko. Láìsí mọ̀ pé bí ọ̀ràn bá bẹ́ tí ọmọ bẹ́ ọlọ́mọ á sa ojúlówó ọmọ tiẹ̀ sọ́dọ̀ àti pé mi ò tún fẹ́ gbé Fèyí lọ sílé bàbá wa ò ní dáná sí à ọ ẹ̀sẹ̀ ń jẹ́wọ́ ọ̀bùn ni ká dá sọ̀rọ̀ ẹ ọjẹ́wọ́ ibi kábẹ́ ìròmọ̀là sọ pé kó wá pàdé ẹ lọ́dọ̀ mi Lájísọmọ ọmọ bẹ̀ orí mi ń bẹ̀ lọ́jọ́ sátidé tó kọjá níbi tó ti ń tẹ̀lé olúro ó bi mí pé sébẹ̀ ni mò ń gbé mo sì ní bẹ́ẹ̀ ni inú Láìsí dùn ó ṣe jàre ìwọ lọ yanjú ọ̀rọ̀ àkùtọ́pẹ́ kò sí kò yẹ bó ṣe yẹ kó rí náà nìyẹn ẹni tó ní nǹkan ó dára gbọ́dọ̀ sí ń bẹ. ńgbà tí Láìsí sọ fún Fèyí pé kó pàdé òun nílé àwọn Alábẹ́tútù sí lọ́kọ̀ tó lòun ọ̀ lọ ìdí kìíní ni pé èmi ò kí ń ráàyè jáde fòkìfòkì bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n ọmọ ráàyè tẹ̀lé olóró káàkiri ìgboro gbọ̀ngàn ní sátidé ó ṣe ìdí kejì gan nìyẹn inú Alábẹ́tútù kì í bò ó ṣòfófó ju obìnrin lọ ọjọ́ kejì ọjọ́ tá a bá lọ báyìí ní gbogbo ìlú yóò mọ̀ kódà ohun tí a kò jẹ́ yóò bẹ̀rẹ̀ sí ní rùn lọ́nà fún wa látàrí àbùmọ́ àti àsọdùn paríparí ẹ̀ wá ní pé kí la fẹ́ lọ sọ nílé Alábẹ́ tá ò lè sọ níbà o. Láìsí ronú fún ìgbà díẹ̀ kó tó lè fèsì sí ọ̀rọ̀ Fèyí nígbẹ̀yìn ó ní Fèyí ọ̀rọ̀ orí bí wọ́n ṣe ń rohùn wípé ò lè ráàyè jáde òun ká tùúnù ni ọ̀nà mọ́ ha títí káàdì ọmọ lè débi àbá rẹ̀ àbí ibi ìṣúra ẹni bá wà kọ́ ni ọkàn ẹni wà ń dán ọgbọ́dọ̀ wáyè ni èyí tó sì tún sọ pé ẹnu Alábẹ́ kì í bò mẹ́jà bá ń sínwín dandan ni kó mojú náà kò jẹ́ dánrú ẹ̀wò sí sàkání ọ̀dọ̀ mi bó bá dán wò yọ dán tán kódà yọ jẹyìn ẹ̀ níṣu eléyìí tó fi wá parí ẹ̀ pé kí la fẹ́ lọ sọ nílé Alábẹ́ tá ò lè sọ níbà òun yẹn ọ̀rọ̀ yìí ọ̀ ni ńgbà tí a kì í ṣẹranko èwo la bọ̀rọ̀ máa gbénu gbó sọ̀rọ̀ lójoojúmọ́ ilé wa gan ló yẹ kí o ti wá pàdé mi ṣùgbọ́n ìwọ náà mọ bí mo ṣe jẹ́ ń bẹ̀ n ò kúkú fi nǹkan kan pamọ́ fún ẹ òkú kì í fara pamọ́ fún ẹni tí yọ̀ wẹ̀ Fèyí dúró díẹ̀ kó tó fèsì ọgọ́gọ́ rẹ́rìn músẹ́ wa ni Láìsí ṣó mọ̀ pé mo nífẹ̀ẹ́ dénúdénú kò sì sóhun tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ ṣùgbọ́n o wọ́n níbi tí mo lè gba ọ̀rọ̀ sí ẹ lẹ́nu dé o èmi mọ̀ pé bá a sọ látò ní dọ̀la takẹsẹ̀ ní í ṣe láwùjọ òwú tí ẹni yóò borí tinú ẹ̀ ni yóò ṣe àlàsí ẹ̀gùn àmọ́ o bàbá wa débẹ̀ má lè rò pé kinní kan lè ṣẹlẹ̀ o má lè rò pé bóyá nǹkan kan lè ṣẹlẹ̀ torí ẹ̀mí kì í ṣerú ọmọ bẹ́ẹ̀ o kó má sì jẹ́ pé ni yóò fa àjà tó ká láàrin àwa méjèèjì o Láìsí ní kò sóhun tó jọ bẹ́ẹ̀. wọ́n fi ìpàdé sí ọjọ́ sátidé tí ń bọ̀ nílé Alábẹ́tútù ní Ajísọmọ bí ọ̀rọ̀ ti wọ̀ láàrin Láìsí àti Fèyí tán
ní láìsí ti lọ sọ fún alábẹ́tútù pé kó máa gbáradì. Ó sì tún fi tó Ṣẹ́gun létí. Ṣẹ́gun rẹ́rìn ó ní bọ̀dá ẹ má gbàgọ̀ jẹ́ o. Ní ọjọ́ Jímọ̀ ọ̀sẹ̀ náà ti Sátidé àwọn láìsí kú ọ̀la. Láìsí ti jí lọ ṣòkòtò dúdú rẹ̀ lẹ́nu ńlá kan báyìí pẹ̀lú sẹ́ẹ̀tì rẹ̀ funfun tó máa ń wọ̀ọ́lé tí òde bá kan ti kí àṣàkọ. Bí ó sì tètè iléèwé dé ní ọjọ́ náà ló ti kó ẹ̀yìn iná sínú áyọ̀nù eléèdú tó ti bẹ̀rẹ̀ sí lọ aṣọ náà. Ṣẹ́gun dúró tì gbágbágbá. ẹ jẹ́ kí n bá yín lọ. ìwọ kẹ̀ ó lè lọ lọ́nà tí yóò fi yọ gétò bí mo ṣe fẹ́. Ṣẹ́gun rẹ́rìn wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin. ọ̀làrò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o ọ̀làrò. Ṣẹ́gun kọrin tán ó ní àbí kí n ká lọ láìsí jájú mọ́ fún kínní. wọ́n wá jẹ́ àsìkẹta nídìí ìmọ̀ràn mò ń bá yín ṣeré ni ojú yín sì ti yá a lé. ọ̀gá o níbi tí àwọn méjèèjì ti ń dọ̀kọ̀kọ̀ ẹ̀rín ni Ògúnrẹ̀mí ti yọjú sí wọn. ẹ pẹ̀lẹ́ o mo ní kí n yá wa sọ fún yín ni pé à ń jí lọ Ẹlẹ́kìrì lọ́la o. Sálí ló wá sọ fún mi lánàá pé àwọn kòkó mi kọ̀ọ̀kan ti ń rì. mo wá ní kí gbogbo wọ́ lọ dọwọ́ bò káfíń lọ́la kò jẹ́ bó ṣe jọ́ o. Ògúnrẹ̀mí wí tiẹ̀ ó pẹ̀yìn dà. ó mọ̀ pé ọ̀kankan nínú wọn ò lè gbóhùn lẹ́nu. ọmọ dáadáa ni láìsí. Ṣẹ́gun nìkan ló lè máa kùn ṣùgbọ́n ìyàlẹ́nu gan lọ́jẹ́ fún un. ńgbà tó sọ̀rọ̀ tán tí Ṣẹ́gun wojú láìsí tó bú sẹ́rìn. bí òye alàgàtà ọ̀rọ̀ yé ọmọ tó ń sunkún ó sì yé ìyá rẹ̀ tó ń rẹ̀ ẹ́. láìsí gbé áyọ̀nù tó fi ń lọ sọ́jú lẹ̀ ó súfèé tó ó fọwọ́ gàndí ó mìírí lẹ́ẹ̀mẹwàá. Ṣẹ́gun fọwọ́ bonu ó ń rẹ́rìn-ín. ọ̀nà èwo ni oko Ògúnrẹ̀mí wà láti Gbọ̀ngán èèyàn òde Alápàtà Owódé àti Ọlọ́bà. ní Ọlọ́bà ni yóò ti sọ̀kalẹ̀ yóò yà ní oríta Ọlọ́bà lápá ọ̀tún yóò sì fẹsẹ̀ rìn wọ Ẹlẹ́kìrì lọ. láìsí mọ ibẹ̀ bí ẹni mo wò kò sì sí ìgbà tí wọ́n kì í lọ ibẹ̀ bí òde bá kan bí kò bá ti jẹ́ àkókò tó lè pa iléèwé wọn lára. wọn a máa lọ sán inú kòkó wọn a máa lọ kọ ebè mọ́ iṣu wọn a máa lọ gbin àgbàdo wọn lè lọ yá ó sì lè já kòkó fínfín náà níbi ìtọ̀lá yìí. iṣẹ́ ọba láìsí lẹ́rù ṣùgbọ́n kò fẹ́ ohunkóhun tó lè dí ìpàdé òun àti Fèyí lọ́wọ́ lọ́la ni. ó ronú títí kò rí ojútùú ọ̀rọ̀ ọ̀hún. kò kọsẹ́ fún Ògúnrẹ̀mí rí kò sì mọ ọ̀nà tóun fi lè ránṣẹ́ sí Fèyí ní Ẹlẹ́lùú pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. ǹbá ránṣẹ́ gùn ṣùgbọ́n mọ̀ wípé onírìn àrè ni ó lè má wọlé títí àjìn yóò fi jìn. ìtìjú ò sì lè jẹ́ kó nǹkan lọ fúnra rẹ̀ kò tilẹ̀ délé àwọn Fèyí rí ni. ṣùgbọ́n paríparí rẹ̀ tí láìsí òfin fẹ́ yẹ ìpàdé ọ̀hún ni pé ètò ti wà nílẹ̀ ní sẹpẹ́. ó ti sun oorun mẹ́ta tí ọmọkùnrin sùn ó sì ti pinnu pé òun ò lè máa tẹ̀lé ọmọbìnrin kan kiri sóṣòṣó láì bá ṣe nǹkan kan pọ̀ rí. ó ti gbà pé bí ògo ń jẹ́ tolúwa dandan ni kóun àti Fèyí ó ṣeré ìfẹ́ lọ́jọ́ Sátidé. bó bá fẹ́ kó sọ ọ́ dìjà àgúnlá bó bá sì fẹ́ kó lọ fẹjọ́ sùn ọ̀gá àgbà àgún tètè. abẹ́rẹ́ àti lọ́kọ́nù okùn tó dí lẹ́yìn gẹ́rẹ́ lọ́fọ́nsẹ̀ ojú ẹgbàá lọ sí ojoojúmọ́ tiẹ̀ lọ́gá àgbọ̀ ọmọ náà yàn nítorí ọ̀rọ̀ tiẹ̀ ni. lọ́tẹ̀ yìí dandan ni kí wọ́n bí pé kìlò náà ń wá nílé ọkùnrin ńgbà tó yẹ kó wà nílé kó máa kàwé rẹ̀. láìsí tó ń bá ìrònú rẹ̀ lọ ó sọ̀jìká. alábẹ́tútù tiẹ̀ ti yanjú ọ̀rọ̀ ó ní tóun bá ti fi lọ́ọ́ tí ó kọ̀ ní kóun ó fi kinní kan sínú kóòkì fún un. ó ní bóun bá ti fún un mu tán ṣe ni yóò sùn tóun ó sì ráàyè ṣe tóun bí ó sì sùn ó ní ṣe ni gbogbo ara rẹ̀ yóò wù tí ò ní lè gbápá gbẹ́sẹ̀. tipátipá ni yóò fi mọ tó ń lọ tí gbogbo ètò fi parí. fèrèfèrè lójú rí mú bọ̀bọ̀ làgùntàn wò ni kì í ṣe oògùn ìbílẹ̀ o. tábílẹ̀tì kékeré kan báyìí ló pè é. ó ní òun ni àwọn dókítà máa ń lò fún aláìsàn tí wọ́n bá fẹ́ kó sùn káwọn ò lè ṣiṣẹ́ abẹ fún un. kíjẹ ló porúkọ rẹ̀ o. ìwọ tiẹ̀ ní dídààmú tó ń darò ńláàmú. èbó ti sọ pé òun ọ̀bọ òun rà á sílẹ̀ kódà kò béèrè owó ọ̀rẹ́ bí ọmọ ìyá. ṣùgbọ́n o nbi tí wàhálà wa kù sí ni tó kọ ọ̀ràn tí àwọn ń lọ lọ́la báyìí o.
ọ̀nà dàbá yìí tí apọ̀n òfin ní já sí tí òfin ní já sásán. báwo ni ìfà ohun ò ṣe ní fà lọ bí ìgbín ẹ ti ẹ̀ gbọ́ o. bí Fèyí bá lọ sílé alábẹ tútù tóun ọ̀bá sí ń bẹ̀ tálábẹ́ bá kì í mọ́lẹ̀ ńkọ́ o. alábẹ́ lè máa rò pé káró sọmọ́dì káròdì má sọ kídì ọ̀sámọ́ ti gbófo tàbí pé kọkùnrin ó réjò kóbìnrin ọ̀pá kéjọ ọ̀sámọ́ ti lọ ẹnu kó lóògùn tó ti rà dé òun fún ni. òwò àdánù òkìtì àìdẹ àṣírí àṣídànù olúwa má jẹ́ ká sin rí olórí. oògùn ti bo Láìsì lórí ìpòrúru ọkàn àtàròrò tán. ẹ̀rín Ṣẹ́gun ló tún jí i sáyé. àníkẹ́ ẹ̀ díbọ́n para yín ọ̀yá Láìsì wojú Ṣẹ́gun wéré ṣé pé wọ́n á gbà wọ́n á sì fi mí lọ́rùn sílẹ̀ wàláì tàláì. bàbá lójoojú pàtàn mọ́ lọ ara Láìsì ti yá yá gágá ó ní ọ̀dà ẹni abásùntì náà ní họni lára ìwọ náà ní kó bá mi ra rọ́ọ̀bù kí n fi pa ojú pa imú bó bá sì ti ṣe díẹ̀ ni mo ti rọ́ṣọ borí ní kó sáré lọ pé bàbá pé ara igi ń gbọ́ ọ̀yá o gbọ́dọ̀ rẹ́rìn òsì rẹ tó máa ń rìn o. Ṣẹ́gun rẹ́rìn láíláí forever. wọ́n pa á wọ́n wì í wọ́n kún wọ́n sì dì í. Ṣẹ́gun sáré jáde láti ra rọ́ọ̀bù. Láìsí tètè parí aṣọ tó ń lọ. ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì bẹ̀rẹ̀. ètekéte ìmọ̀kímọ̀ ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́ Láìsí àti Ṣẹ́gun rẹ́gí ló ṣe rẹ́gí Aláròyé pàdé alápẹpẹ. lẹ́yìn wákàtí kan tí Ṣẹ́gun àti Láìsí ti ń dá bí ọgbọ́n ìtótò Láìsí dojú bolẹ̀ wọ́n ti ró aṣọ bò ó lórí wọ́n ti fi epo pupa para gbogbo ara ti ń dẹ̀sán bí gba báárà ó ti kó rọ́ọ̀bù pa ojú pa imú gbogbo ojú ti ń wami bẹ́ẹ̀ ló ń gán súnmọ́ sí lẹ́ẹ̀mẹ́wàá. ńgbà tí Ògúnrẹ̀mí dé ara kọ́kọ́ fún bàbá torí kò sí ẹni tí èwe ò ṣe rí orí tá a fi ṣèwé kì í kó lọ́rùn bá a bá dàgbà tán ọgbọ̀ọgbọ́n làgbàlagbà fi pàwọ́ àmọ̀jì sí tìǹì. ṣùgbọ́n ó rántí pé Láìsí kì í ṣọ̀lẹ kì í dètè kó ti fẹ́ pẹ̀yìndà kó lọ wá nǹkan lò fún kó tó tán dàárò pé ẹ̀rí ọmọdé ṣòro gbàjẹ́. ó padà ó sí aṣọ lára Láìsí ó sì gbé ọwọ́ lé níwájú àti àyà bá a ṣe gbọ́nlé alárinà lágbọ́nlé bàbá ọmọ a kì í gbọ́n bí ẹni tó ń tan ni. ṣùgbọ́n Ṣẹ́gun ṣẹ̀ṣẹ̀ fi omi gbígbóná wọ́ gbogbo ara Láìsí tán ni nítorí náà gbogbo ara Láìsí ló sì ń lọ. ńgbà tí bàbá fọwọ́ kàn án wo Ṣẹ́gun lọ gbé omi kaná kó o po ẹ̀kọ́ kí Láìsí ò fi mu àgúnmu àbíkẹ́ ní ń pọ́ lẹ́rìn gan tètè jàre ara ẹ̀gbọ́n rẹ̀ ọ̀yà ọ̀rẹ́rin ìyà pẹ̀lẹ́jàre Láìsí ibà lásán ni bó bá gbé àgúnmolura tán ní ìsìn tó sùn díẹ̀ ó rí bí ara rẹ̀ ó ṣe gbọ̀nù kíákíá Láìsí gbin ó ṣe bí ara Láìsí ò bá ti yá báyìí ni àyà ti máa ń fo bàbá Ògúnrẹ̀mí. ó di ọjọ́ tá a bá pa wèrè ká tó mọ̀ pọ́ lẹ́bí. ó ti gbé bí ẹ̀mẹ́wàá pé kí àwọn lọ sọ́dọ̀ lọ ìwó lọ́dọ̀ bàbá Láìsí kó lè mọ ibi tí ọmọ rẹ̀ wà ṣùgbọ́n ṣe ni Láìsí ran rí bí ọmọ aláǹda. ó ní kàkà kó ń lọ sí ìwó fún ohunkóhun òun ó yà wá kún ìrìn ẹsẹ̀ òun ni òun ní ṣe lòun ó sọ́sẹ́ tóun ó dà á gẹ̀rẹ̀ tóun á tún wá gbòòbè kan gbà lọ. ọ̀rọ̀ Láìsí sì ti di oyin tá a fi sẹ́nu tí ò ṣeé tú dànù mọ́. ọmọ tó wúlò lọ́pọ̀lọpọ̀ ọ̀nà ni. ńgbà tí Ògúnrẹ̀mí ti ṣàkíyèsí pé alágídí inú ni Láìsí ló ti mọ̀ pé ọ̀kan lòun ó fọwọ́ mú nínú kóun ó gbà sí lẹ́nu pé kí àwọn má wulẹ̀ lọ òwò kankan mọ́ tàbí kóun ó fi òtẹ́lẹ̀ kí onítọ̀hún sì sá lọ. nígbẹ̀yìn ó rí i pé òun ò fẹ́ fi Láìsí sílẹ̀ ṣùgbọ́n bí ara Láìsí ò bá ti yá báyìí ni Ògúnrẹ̀mí máa ń káyà sókè bó ṣe ń sá sókè ní yọmọ sá sódò. a ní èèwọ̀ ni ọmọ ò gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà. ọmọ dájú pé bí ọ̀rọ̀ bá délẹ̀ tán yóò di pé wọ́n mọ̀ pé òun ní àgbàlagbà tó ń sunmí eyín wọn á ní bọ́mọdé bá ṣerú ẹ̀. wọ́n á ní bọ́mọdé bá ṣerú ẹ̀ gan-an ó yẹ kó wọn bá wí. àwọn arítẹnimọ̀ wí afàpáàdì jàǹràn bó tiẹ̀ mọ́lẹ̀ wọ́n mẹ́nu wẹ̀ sí èèyàn lára tó pẹ́ o. bẹ́ẹ̀ wọ́n ní kálukú ló sì ní tiẹ̀ lára o gbẹ̀dú àrán
abíkílẹ̀ dárí ṣe nípa ọ̀rọ̀ báyìí gan-an lọ́mọ tó jẹ́ pé láti ìgbà tó ti dé ni ìwà Ṣẹ́gun gan ti ń yàtọ̀ ìwọ̀nba lókù tó ń rin ìrìn àrèmọ ó sì ti ń jíṣẹ́ díẹ̀díẹ̀ báyìí ṣerú ọmọ bíi Láìsí tí Ṣẹ́gun fi ń ṣe àwòkọ́ṣe ló yẹ kéèyàn ta dànù bí òkú rọ́bà. Ṣẹ́gun gbé abọ́ ẹlẹ́tà kan wọlé tí ògì inú rẹ̀ ń horu lálálá bó ṣe ń wọlé ló bẹ̀rẹ̀ sí í polówó bí ìyá kan tó ń ro ẹ̀kọ́ tà ní ẹ̀gbẹ́ ilé wọn. mo gbé dé o ó ń hó yé ó ń hó yàkìlì yàkìlì àṣírí èèyàn ní bẹ nídìí ẹ̀kọ́ ẹ̀múgbẹ́ má mọ̀ wó. bó ṣe ń polówó ló ń rẹ́rìn-ín wẹ̀sìwẹ̀sì ó ṣe Ògúnrẹ̀mí bíi kókó ìgbátìbò ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ wò Ṣẹ́gun bóyá lára tí ń rí ọ yóò ní fìyà jẹ ọ́ ó sì sọ pé mo wí bẹ́ẹ̀ o wò sámọ̀ bá bọ̀ báwọn gbogbo wèrèwèrè bí òbúkọ tí ń ṣe ọ̀hún wò larọ́rọ̀ nísìn. Ṣẹ́gun wọ̀ sí bí ọbẹ̀ inú páànù ó gbé abọ́ ògì kalẹ̀ jẹ́ ó sì jókòó pọ́lọ́rú kalẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Láìsí. Ògúnrẹ̀mí wọ yàrá tiẹ̀ lọ kò sì pẹ́ tó fi gbé àgúnmu kan dé nínú ìgò jíìn nìkan báyìí ó sì fi ìka ìfábẹ̀là wọ díẹ̀ sínú bíbọ̀ kùpọ́ọ̀nù kan. Ògúnrẹ̀mí wọ yàrá tiẹ̀ lọ kò sì pẹ́ tó fi gbé àgúnmu kan dé nínú ìgò jíìn nìkan báyìí ó sì fi ìka ìfábẹ̀là wọ díẹ̀ sínú bíbọ̀ kùpọ́ọ̀nù kan. wọ́n fẹ́rẹ̀ mọ́ sí ohun èlò ìsebẹ̀ tí ò pé sí i tán irú woro irú pẹ̀tẹ̀ ata ìjọsì àlùbọ́sà eléwé àlùbọ́sà oníṣu oúnjẹ àfikán. Ògúnrẹ̀mí tún jáde lẹ́yìn ìṣẹ́jú mẹ́rin ó tún wọlé ó gbé tán ganan kan lọ́wọ́ tí ọbẹ̀ ata ṣe sìkìtì sí inú rẹ̀ àpòpọ̀ ẹja aláràn bòà kan ń wà níbẹ̀ pẹ̀lú. èmi náà ó mu o torí bí gbogbo ara tèmi náà ṣe ń ṣe mí kò yé mi ìyà ló ń jẹ ọ́ bó bá jẹ́ kù fún ọ déédéé bí ó sì jẹ́ kù fún ọ àgúnlá àgúntẹ̀tẹ̀ tì fún lọ́ràn wọ́n fẹ́ nu pépékúpé síra rẹ lára torí oúnjẹ o dìde ń tiẹ̀ kó o mu tó mu. mo fẹ́ sáré délé bàbá Jọládé. Ṣẹ́gun àti Láìsí ni wọ́n jọ parí ògì ọ̀hún wọ́n sì jọ rẹ́yìn ọbẹ̀ ẹja náà ni. ní òwúrọ̀ ọjọ́ kejì fúnra Ògúnrẹ̀mí ló ní kí Láìsí ó sinmi ńlé gbogbo àwọn tó kù àti Ṣẹ́gun sì kú rẹ́rẹ́ ó di oko ẹlẹ́kìrì. wọ́n fẹ́rẹ̀ mọ́ ti ìdí òkè ṣọ́ọ̀ṣì tí Láìsí ti gbọ́nra nù oorun odidi pákó kan kọjá àlàjì ọwẹ́ ọyán kankan gbogbo àdí àgbọn inú ilé lọ́fẹ̀ẹ́ fi para tán ó fi fasilẹ́ẹ̀n pa irun ó sì yàtọ̀ ìṣẹ́jú márùn-ún ẹni tí yóò ṣòwò àlè yóò ra ẹni òwò àlè ò ní í ṣe kọ́ mọ́ gba nǹkan kan lọ́wọ́ ẹni. Láìsí wọ ṣòkòtò àti sẹ́ẹ̀tì tán ó tún yan lọ ó yan bọ̀ ó wo ara rẹ̀ nínú díngí ó fẹ́ eyín sí i ó sì fi èékánná hàn kankan kúrò lára eyín ọ̀gán rẹ̀ ó tún ara rẹ̀ wò ó sì rẹ́rìn-ín bóyá bọ́ bá ní táì ní ìbàdí. lẹ́yìn gbogbo èyí ló wá kó sínú bàtà rẹ̀ bàtà sílẹ́tò funfun kan báyìí tó ní wọ́lẹ̀tì ní ẹ̀gbẹ́ bàtà tá a wí ga kọjá àlà bí èèyàn ò bá sì mọ gbígbé rẹ̀ ọrùn ẹsẹ̀ ní dà. Láìsí bẹ́ síta ó fo títì kiri ó gba odò alámọ̀já sí òkè òjé ó gbárí sí òkè títì ó fi dé bẹ́ẹ̀rì ibẹ̀ lọ́gbàjá sí ajísọmọ. bó ṣe ń délé àwọn alábẹ́ tútù ròǹgán jáde láti inú ilé gbogbo ilé dá páro Láìsí bọ̀ ọ́ lọ́wọ́ kò tí ì dé ni èmi ò tí ì rí o. síbi tí n ó lò fún tó bá ń ṣagírí ńkọ́ mo ti rà ó ní mo dì sínú tákàndá yìí 2 ni ṣùgbọ́n ẹyọ kan péré ni ká fi inú kóòkì fún o má fi 2 bẹ́ẹ̀ o èmi ò lè gbókùú o mo sì ti ra kóòkì náà tí ẹni kọ́ wọlé kọ́ jáde àlàsí ẹkùn ọyá bẹ́ẹ̀ lobìnrin ọmọ gbé kan mọ́ àbíkọ́ ọmọ bá ń gbàdúrà kọ́lọ́ngọ́ jẹ́ ọbọ̀ sí i torí àyà tèmi ń já o ṣé wò ó ṣeré ni ń tilẹ̀ ń tọ́lọ́hún èmi ò ṣeré o ìwọ ń kọ́ àìmọye ìgbà kò séwu lóko àfẹ́gìrì àparò kí ló lè ń bi ká fẹ́ràn sẹ́nu káwátì wò ó ṣé kìí sùn ló ń bọ̀ lọ́ọ̀kan o Láìsí wo bẹ̀ wéré òun náà ní sá òun ní ọlọ́ngbọ́ alábẹ́ tútù rẹ́rìn ó ní orí tiẹ̀ ti sọrí
ọbẹ̀ sọ. Fèyí kàn wọ́n lára níbi tí wọ́n dúró sí. Ó kí alábẹ tútù tẹ̀ríntẹ̀rín ṣùgbọ́n kò kọ́kọ́ sí bí ẹni tó rí láìsí rárá. Ẹni obìnrin fẹ́ràn ní mọ́ lójú. Bóbìnrin ọba jẹ nǹkan lájẹyó lájẹsùn fífi irun mú ni wọ́n kọ́ fi irun mú. Rírira ni wọ́n kọ́ fi ríra. Fèyí wọ àǹkárá tòkètìlẹ̀ aláwọ̀ aró kan tó gbé àwọ̀ ara rẹ̀ yọ sọ̀. Ó wọ bàtà dúdú kan ó sì gbé àpamọ́wọ́ dúdú lọ́wọ́ bákan náà. Ó lé tìró ó sì rọra kó mọ́jú fẹ́ẹ́rẹ́fẹ́. Alábẹ tútù kó àwọn méjèèjì wọ yàrá rẹ̀. Nínú gbogbo ibẹ̀ ṣókùnkù dúdú. Fèyí fi gbé ta. Ó wá sí wíńdò alábẹ. Láìsí sọ̀rọ̀ bí ẹni pé àjọmọ̀ òun àti alábẹ kọ́. Alábẹ sí wíńdò. Bẹ́ẹ̀dì oníhà kan wà lẹ́gbẹ̀ẹ́ kan. Mátírẹ́sì olówú kan wà lórí rẹ̀. Téèbù kan wà ní yàrá ọ̀hún. Àwọn ìwé bíi mélòó kan wà lórí rẹ̀. Alábẹ ti kó àga inú yàrá rẹ̀ jáde kí àwọn àlejò rẹ̀ ò tó dé. Bí alábẹ ti sí wíńdò lọ jáde. Bí alábẹ ti jáde tán ni Láìsí ti jókòó sórí bẹ́ẹ̀dì. Ṣùgbọ́n tipọ́n ni Fèyí ṣe lórí téèbù. Máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ń bì. Má kàn téèbù onítébù lẹ́sẹ̀ náà ó ti dá báyìí kò lè kán. Láìsí dìde níbi tó jókòó sí. Ó sì lọ bá Fèyí. Ó ń gbìyànjú láti fà á dìde. Oníyẹn taari rẹ̀ tágbára. Láìsí ta gẹ́gẹ́ ó sì ṣe kàbìrà wò sórí bẹ́ẹ̀dì. Fèyí ti dìde gáú ó káwọ́ gbọ̀nyà. Ṣé bí ọ̀rọ̀ lásán ló sọ pé a fẹ́ sọ? Àbí èwo ni ká máa wo ara wa nímú sí? Mi ò kúkú sọ pé etí ń dùn mí. Àbí mo ní mi ò lè gbọ́ ẹyé níbí ni? Láìsí lanú lẹ̀. A kì í gbọ́n bí n tá a bá mọ̀. Kọ́mọ èyí tá a ṣe mọ̀. Sí ọ̀rọ̀ lásán la fẹ́ máa fi gbogbo ọjọ́ ayé wa sọ ni. Gbàtà bá fọdún mẹ́ta pilẹ̀ wèrè. Ngbà wo la tó fẹ́ bugi jẹ gbà tó bá wù yín lẹ lè bugi jẹ. Mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀ o ìwọ ló gbọ́. Ó níbi tí mo lè gba ọ̀rọ̀ sí ẹ lẹ́nu mọ́. Èmi ò kì í ṣerú ọmọ bẹ́ẹ̀ o. Ojú mi lè rí fẹ́fẹ́fẹ́ lóòótọ́. Mo fojú jẹ kùn ní n ò pẹ́ran jẹ. Láìsí kọ́kọ́ fẹ́ gbé níjà. Kó tó rántí pé Jagunlabi ń bẹ lọ́wọ́ alábẹ tútù níta. Eégún inú tákàndá. Fèrèfèrè lójú rí mú. Mọ̀bọ́ làgùntàn wò. Abẹ́rẹ́ á lọ kọ́nà okùn tó dí. Sí àgbàlagbà Fèyí ọ̀fẹ́ fẹsẹ̀ yí ẹrẹ ni. Gbogbo ara ni yóò fi kó o. Gbàyà kékeré kó o mọ́ bá àgbàyà ńlá. Adíáfólú kòrò mẹ́bí. Àbàyà dọ́kọ̀dọ́kọ̀. Wọ́n ní kọ́lọ́kùnrin ó ṣe tó. Ó lóun ò lè máa ṣe tó kiri ilé. Ọ̀dà o Fèyí. Dúró mò ń bọ̀ náà. Ẹ̀yìn kulé ni Láìsí bá alábẹ tútù níbi tó ti ń bọ́ àgbọn. Tìbídà. Bó ṣe ń bèrè ló ń tàka. Kò gbani. Ó lè gbà kí n ní kó fún mi ti bí. Ó ń dájọ́. Alábẹ tútù dìde. Ó sì fi èdìdí ọwọ́ rẹ̀ lé Láìsí lọ́wọ́. Kóòkì ni mo fi sínú omi nínú bàsí àlọ́ ọ̀dẹun kó lè tutù díẹ̀. Ìgbínú àti ìkanra ni Láìsí fi lọ́ tábúlẹ̀tì méjèèjì dà sínú kóòkì. Bó ṣe jí papọ̀ nìyẹn bá bẹ̀rẹ̀ sí rú bí ẹmu ògidì. Láìsí fọwọ́ dé e lẹ́nu títí ó fi lọ sílẹ̀. Ó gbé e ó dinú yàrá. Bóyá Fèyí rò pé Láìsí lọ pe alábẹ tútù láti wá kún un lọ́wọ́ kí wọ́n lè fi tipátipá kí òun mọ́lẹ̀ ni o. Ọlọ́run ló yé. Ṣùgbọ́n nígbà tí Láìsí yóò fi gbé sẹ́ńdẹ̀ dé ọ̀nà Fèyí ò wínrìn. Bí àparò ké ẹ̀fọn ti fẹ́. Fèyí ti lọ. Abẹ́rẹ́ ti lọ. Ọ̀nà okùn ti dí. Bọ̀bọ̀ ló sì kù tí Láìsí ń wò. Láìsí ronú lọ gbárí. Bàbá oníbàbá àti àwọn Ṣẹ́gun nìkan ródóródó lóko ẹlẹ́kìrì. Ìtékété ni ọ̀jẹ́ kò wọ́n tẹ̀lé wọn o. Ìtékété ọni òsì wá jọ yí o. A pe ìta ọ̀jẹ́. A pe orò òsì fọ̀hùn. Gbogbo wàhálà òun wá já sí pàbó. Bí eré bí àwàdà Fèyí sì lọ mọ́ òun lọ́wọ́. Ọmọ yìí mà kúkú gbọ́n o. Àfi bí ìtàn kan tí wọ́n ń sọ ní oko Láyọlẹ̀ ní ọdẹ Òmu. Ńgbà tó ń sì wà lóko oló. Ìyá kan fẹ́ rí kọjá odò kan sí òdì kejì. Ṣùgbọ́n ẹ̀rù ń bà á torí kò mọ bí odò ọ̀hún ti jìn tó. Bí ò ti ẹ̀rù tara rẹ̀. Ó ń ro tọmọ rẹ̀ kékeré tọkàn sẹ́yìn. Níbi tó ti ń ṣe iyèméjì ló ti ṣàdédé rí bàbá ọ̀hún. Tọwọ́sọ funfun tó fi ìsáwùrú sí ìlẹ̀kẹ̀ sọ́rùn. Arábìnrin
síbò fẹ́ kọjá ni kọjá kò séwu odò gbẹ̀sẹ̀gbẹ̀sẹ̀ yìí lọ wá ń sá fún gògùkú jìn. ara fún obìnrin yìí torí ìrísí bàbá yìí àti ọ̀nà àrà tó gbà yọ sí i. arábìnrin náà ṣẹ́rí bẹ̀sẹ̀ ó padà sọ́nà àbà tó ti ń bọ̀. bó ṣe pẹ̀yìndà lọ́gbọ́ tí bàbá bú sí ẹ̀rín gbaragada tó ní abiyamọ mojú kò bódò lọ. wíwẹ̀yìn tí yọ wẹ̀yìn orí tí bàbá dìgbò lulẹ̀ tó sì di omi àti odò lóde èèyàn tó ń wẹ ẹni tí yóò gbé lọ. èyí lọ mú un lọ́wọ́ po abiyamọ mojú kò bódò lọ. ẹ̀gbọ́n náà o ǹjẹ́ fèyí lè ṣètò mọ́ báyìí? wọ́n sì torí ìgbádùn ọjọ́ kan sọmọ ròdòròdò inú. òun ṣẹ́gun náí òun sì sọ fìlọ̀ kan àbọ̀nù gbá náí òun ò rí náí. fìlọ̀ kan àbọ̀ ló sì ti sọnù yìí. náí òun ò rí náí. fìlọ̀ kan àbọ̀ ló sì ti sọnù yìí. báyìí la parí orí karùn-ún ìwé aládùn ni. àparí inú látọwọ́ Kọ́lá Òní. pẹ̀lú ògo Ọlọ́run orí kẹfà láti tẹ̀ síwájú láìpẹ́ jọjọ. àkọlé ti mẹ́ńbẹ̀ àgéléntí ló mú. ẹ má gbàgbé kù sẹ́ni mórí iṣẹ́ yá. bẹ́ẹ̀ bá ti ń gbádùn ẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan òun náà ní kẹ́ ẹ máa sọ̀scribe sórí chánẹ́ẹ̀lì yìí. bẹ́ẹ̀ bá gbádùn ẹ̀ ẹ láìkì ẹ kọ́mẹ́ǹtì ṣùgbọ́n ẹ bá wa sọ̀scribe sórí chánẹ́ẹ̀lì yìí kọ̀nà ń lówó kọ̀nà ń ní dátà bẹ́ẹ̀ ni ọ̀nà ń ní kankan. ìwọ sáà kàn ti subscribe click lórí subscribe button ó máa gbá aago kan wá lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ ọ̀tún ẹ̀ click lórí aago yẹn. nǹkan ẹyọ kan tí yóò mọ̀ mú wá òun náà ni notification ìgbàkúùgbà tí mo bá ti upload àyọkà sórí chánẹ́ẹ̀lì yìí. tẹ́ bá ní nǹkan pàtàkì láti bá mi sọ àbẹ́ fẹ́ polówó ọjà lórí àwọn ètò mi káàkiri àbówù yín láti kún wa lọ́wọ́ lórí ètò yìí ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257. èdè àti àṣà Yorùbá ò ní parun àjò wa ṣe o.